èmi yóò kọ́ kìkì rẹ o Jésù mi. Èmi yóò kọ́ kìkì rẹ torí pé ó gbé mi lékè. O kò jẹ́ kí ọ̀tá yọ̀ mí, Olúwa. Ó tún mú mi rọ́jọ́ òní láyọ̀ láàyè. Èmi yóò kọ́ kìkì rẹ. Ọlọ́run àgbàlagbà oyè, ọba ìṣẹ̀dá, ọba títí láéláé, ọlọ́run nínú àwọn ọ̀run, òyíbìrì pọjọ́ ikúdà, ọba àwọn ọba, elétí gbáròyé, ọlọ́run àwọn ọlọ́run, ọba tí gbogbo ẹ̀dá ń ké sí, ọba gbogbo adarí ọ̀run, ìrànlọ́wọ́ aláìlénìyàn, ògbémọ rẹ̀ níjà sọ́dà jẹ́, gbanigbani à ń sáyá, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa, ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yẹ ọmọ rẹ̀ lọ́fìn, kábíyèsí olódùmarè, aṣáájú ogun lálọ, akẹ́yìn ogun lábọ̀, àárín ogun fúnra rẹ̀, ìjìnlẹ̀ nínú àwọn ọ̀run, ọba títí láéláé, ọlọ́run ìgbà àkọ́bí pa nínú òkú, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ògo ni forúkọ rẹ o, ọlọ́run gbogbo àgbáláyé, a gbé ọ̀gá, a fògo fún ọ, a fìbà fún ọ, a fọlá fún ọ, nítorí ìwọ nìkan ni gbogbo ògo tọ́ sí. Ògo ni forúkọ rẹ, ọ̀gá ògo jùlọ. A dúpẹ́ fún ọjọ́ kẹrìnlá nínú oṣù kejìlá ọdún 2023 tó tún mú kó ṣojú ẹ̀mí wa, nítorí kì í ṣe nípa ipá tàbí agbára tàbí mímọ̀ ṣe wa tàbí ọgbọ́n orí wa tàbí òye wa, ṣùgbọ́n nítorí ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ ńlá. Ògo ni forúkọ rẹ. A tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Kábíyèsí, dáríjì wa o, ṣàánú fún wa, wẹ̀ wá kúrò nínú ẹ̀ṣẹ̀ wa. Jésù, agbára wa. Àmín. Orúkọ Jésù, mo gbàdúrà fún ọ léè tó kù kọ́dún yìí ó parí, ogun ò ní borí rẹ. Lórúkọ Jésù, mo súre fún ọ, gbogbo ohun tí wọ́n ń pè ní ogun lórúkọ Jésù kò ní dojúkọ. Léè tó kù kọ́dún yìí ó parí, gbogbo ogun tó ti ń jà láti ìbẹ̀rẹ̀ ọdún yìí wá tó ò tí ì ní oore ọ̀fẹ́ àti rẹ́yìn wọn. Orúkọ Jésù, kọ́dún yìí ó tó parí, ọ̀run kó rẹ́yìn ogun ayé rẹ fún ọ. Lórúkọ Jésù, mo gbàdúrà gbogbo ogun tó fàfàfà ṣùgbọ́n tí ò ṣeé já, orúkọ Jésù kó já ogun bẹ́ẹ̀ fún ọ kọ́dún yìí ó tó parí. Mo súre fún ọ lónìí bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbogbo ogun tó lóun máa bá ọ dé sàréè, lórúkọ Jésù ọ̀run kó parí ogun náà kọ́dún yìí ó tó parí. Ogun tó ja òbí rẹ tó tún jà ọ́, orúkọ Jésù mo gbàdúrà ọ̀run kó fòpin sí ogun náà kọ́dún yìí ó tó parí. Gbogbo ogun tó ti jà ọ́ tó tún fẹ́ ja ọmọ tó o bí, orúkọ Jésù irú ogun bẹ́ẹ̀ kó parí ní kíákíá lónìí. Mo súre fún ọ bí ikọ̀ àti ìríjú Olódùmarè. Gbogbo ogun tó dojúkọ ọ́ tó máa ń mú kí ọ̀nà rẹ kí ó dí, gbogbo ogun tó máa ń dí ọ̀nà rẹ, gbogbo ogun tó ń ba ayé rẹ jẹ́, gbogbo ogun abayé ẹni jẹ́, gbogbo ogun asọnidànù, gbogbo aṣi ayé ẹni báṣubàṣu, orúkọ Jésù tọ́dún yóò fi parí, ọ̀run kó palẹ̀ ogun náà mọ́ nínú ayé rẹ. Ogun tí ò jẹ́ kó o mọbi tó dé dúró, ogun tí ò jẹ́ kó o mọbi tó ń lọ, ogun tó fẹ́ dojú rẹ bolẹ̀ tó fẹ́ ba tìrẹ jẹ́, orúkọ Jésù kọ́dún yóò tó parí, ọ̀run kó parí ogun náà. Orúkọ Jésù irú ogun bẹ́ẹ̀ kò gbọdọ̀ bá ọwọ́ 2020, kò gbọdọ̀ bá ọwọ́ ọdún tuntun. Lórúkọ Jésù tó bá wá rí bẹ́ẹ̀, irú ogun bẹ́ẹ̀ kó wọlẹ̀ lójijì. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù. Ogun tó jà tó ò fi rọ́wọ́ mú, ogun tó jà tó ò fi rórí gbé sókè, ogun tó jà tó ò fi níláárí, ogun tó jà tó ò fi bẹ́gbẹ́jọ, orúkọ Jésù ogun bẹ́ẹ̀ láyé rẹ kọ́dún yóò tó parí, ó yá kó wọ sàréè. Lórúkọ Jésù mo gbàdúrà gbogbo ogun tó lóun máa ba tiẹ̀ jẹ́, òun máa fọ́ tiẹ̀ wẹ́wẹ́, gbogbo ogun tó lóun ò ní jẹ́ káyé rẹ ó lójútùú, orúkọ Jésù irú ogun bẹ́ẹ̀ kọ́dún yóò tó parí, ọ̀run kó rẹ́yìn ogun bẹ́ẹ̀. Mo súre fún ọ gbogbo ogun tí kì í jẹ́ kí ohun rere kó ti ilé rẹ jáde, gbogbo ogun tí kì í jẹ́ kó ohun rere kó ta ayé rẹ jáde,
irú ogun bẹ́ẹ̀ lónìí lórúkọ Jésù. Ibikíbi ìbáwò kó ti forí kó irú ogun bẹ́ẹ̀ lónìí, mo gbàdúrà ọ̀run kó parí ogun náà. Ogun tí ò kí jẹ́ pé kéèyàn ó tẹ̀síwájú, ogun tí ò jẹ́ kó gbé ìgbésẹ̀ òkè, ogun tí ò jẹ́ kó tẹ̀síwájú, ogun tí ò jẹ́ kó làlùyọ, ogun tí ò jẹ́ kó rọ́nà lọ. Irú ogun bẹ́ẹ̀ kọ́dún yóò tó parí, ìṣẹ̀dá nínú àwọn ọ̀run lórúkọ Jésù kó parí ogun bẹ́ẹ̀. Ogun afàkókò ẹni ṣòfò, ogun abatẹnijẹ́, ogun adánidúró sójú kan, orúkọ Jésù ogun bẹ́ẹ̀ kọ́dún yóò tó parí nínú ayé rẹ̀, ọ̀run kó rẹ̀yìn ogun bẹ́ẹ̀. Mo súre fún ọ lórúkọ Jésù. Ogun akóbáni, ogun àṣìṣe nínú ayé rẹ lórúkọ Jésù kọ́dún yóò tó parí, ọ̀run kó parí ogun náà. Ogun tó máa ń ba ohun rere jẹ́ lọ́wọ́ ẹni, orúkọ Jésù ọ̀run kó parí ogun bẹ́ẹ̀. Ogun tó máa ń sọ ayọ̀ di ẹkún mọ́ni lọ́wọ́, ọ̀run kó parí rẹ̀. Ogun tó máa ń jẹ́ kí ènìyàn kó fọwọ́ ara rẹ̀ ṣera rẹ̀, orúkọ Jésù ọ̀run kó parí ogun náà. Ogun bẹ́ẹ̀, ogun tó máa ń jẹ́ kó o mú olóore lọ́tàá nínú ayé rẹ kọ́dún yóò tó parí, ọ̀run kó parí ogun bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ogun tó máa ń jẹ́ kí ìwọ gan kó o mú olóore lọ́tàá, ọ̀run kó parí ogun bẹ́ẹ̀ orúkọ Jésù. Ogun tó máa ń jẹ́ kó lóore ó bínú sí ni nínú ayé rẹ, ọ̀run kó parí ogun bẹ́ẹ̀. Ó yá gbọ́ ohùn àṣẹ lórúkọ Jésù. Ogun tó máa ń jẹ́ kí ènìyàn ó rin ọ̀nà lọ́nà kó fi ọ̀nà ara rẹ̀ sílẹ̀, orúkọ Jésù kọ́dún yóò tó parí nínú ayé rẹ̀, ọ̀run kó parí ogun náà. Ogun tó máa ń jẹ́ kéèyàn ó ṣìṣe téèyàn fi ń ṣìṣe, orúkọ Jésù ogun ṣìṣe nínú ayé rẹ̀, ọ̀run kó parí rẹ̀ lórúkọ Jésù. Ogun tó máa ń jẹ́ kéèyàn ó ṣẹ̀ṣẹ̀ gbé, tó máa ń jẹ́ kéèyàn ó ṣìwàwù, tó máa ń jẹ́ kéèyàn ó ṣọ̀rọ̀ sọ, orúkọ Jésù irú ogun bẹ́ẹ̀ láyé rẹ̀ lónìí, ọ̀run kó parí rẹ̀. Mo súre fún ọ bí ikọ̀ àti ìríjú Olódùmarè láti òní lọ, ogun ṣìṣe kò ní ṣiṣẹ́ lórí ayé rẹ mọ́, orúkọ Jésù. Mo ní ogun ṣìṣọ kò ní ṣiṣẹ́ lórí ayé rẹ mọ́. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, ogun tó máa ń mú kéèyàn ó ṣìwàwù kò ní jọba lórí ayé rẹ mọ́. Láti òní lọ ó di aṣẹ́gun lórí wọn. Bẹ́ẹ̀ lolúwa wí, Jésù Olúwa wa, àmín. Mo gbàdúrà fún ọ lé tó kù kọ́dún yóò parí, ṣìṣe ò ní bàlé ọ, yóò sì dára fún ọ. Ẹ jẹ́ àrípa gbàdúrà yìí ká fi ránṣẹ́ sáwọn ẹlòmíràn lórúkọ Jésù. Àdúrà wa gbà. Èmi náà ni olólùfẹ́ yín, Lady Evangelist Bọ́láńlé Ọlátòbí Ọlọ́finlóye. God bless you.